Hello, ẹ̀yin ará ilé, ẹ káàárọ̀, ẹ kásán, ẹ kúrọ̀lẹ́, ẹ kalẹ́ níbi gbogbo tí ẹ bá ti ń gbọ́ mi. Ẹ káàbọ̀ sí orí ìwé ìròyìn tèní, BO ni oníròyìn yín, orí Bukio Media Blog ni a kalẹ̀ sí. Ìròyìn ní ráńpẹ́, ìròyìn lérèfé ni mo mú wá sí etí ìgbọ́ yín o. Ìròyìn kan ló kàn wá lára láìpẹ́ yìí, wípé rògbòdìyàn kan ṣẹlẹ̀ ní ààfin ilé Ifẹ̀ yẹn. Ní ààfin ọba wa King Ọ̀jájá, Ooni of Ife. Wọ́n ní rògbòdìyàn kan ṣẹlẹ̀ ńbẹ̀ ní àárín àwọn olórí méjì. Ìròyìn náà kàn wá lára láti ọ̀dọ̀ arábìnrin kan tí gbogbo ayé mọ̀ sí Godswill. Ìròyìn náà kàn wá lára wípé olórí Tóbi Phillips Ògúnwòsì àti olórí Ashley Ògúnwòsì wọ́n ṣe Gbas gbos fúnra wọn o. Wọ́n ní olórí Tóbi Phillips Ògúnwòsì fún olórí Ashley Ògúnwòsì ní Gbas gbos ìgbájú ìgbámú. Ẹ wá bí mí ẹ̀yìn aláralé wípé kí ló fa ìgbájú ìgbámú tí wọ́n sọ pé ó fa ìgbájú ìgbámú ní ààfin ọba láàrin olórí méjì yìí. Wọ́n ní wípé lórí àyè tí wọ́n ń páàkì ọkọ̀ sí pé olórí Ashley ó páàkì ọkọ̀ rẹ̀ sí ààyè olórí Tóbi Phillips Ògúnwòsì. Wọ́n nìkan tí ó fa ìgbájú ìgbámú Gbas gbos ní àárín àwọn méjèèjì rèé o. Bóyá ìròyìn yìí bóyá òótọ́ ni bóyá irọ́ ni àwa àti rí ẹ̀rí dájú, ṣùgbọ́n bí a ṣe rí lórí ìkànnì Godswill nìyẹn wípé Gbas gbos ti ń ṣẹlẹ̀ ní ààfin o. Wọ́n dẹ̀ kọ́ síbẹ̀ wípé ẹyin tí ẹ bá fẹ́ lọ sí ààfin ẹ múra dáadáa o, kẹ lè mọ nǹkan tí ẹ fẹ́ lọ bá lọ́hùn-ún. Ṣe rí irú ìròyìn báyìí tá a bá ti rí àrídájú lórí ìròyìn yìí a máa mú padà wá, but bá a ṣe rí bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ rèé àníkà sáré mú wá sí etí ìgbọ́ ẹ̀yìn aráalé. Ibi tí àwọn kan ti sọ pé ìròyìn yìí pé kò rí bẹ́ẹ̀ ni àwọn kan sọ pé òótọ́ ni o. Wọ́n ní òótọ́ ni ìròyìn náà pé àwọn súnmọ́ ààfin ọba pé lóòótọ́ ló ṣẹlẹ̀, ṣùgbọ́n lórí ìkànnì Bukio Media Blog àwa ò tí ì rí àrídájú wípé ìròyìn yìí lóòótọ́ ni, ṣùgbọ́n bá a ṣe rí lórí ẹ̀rọ ayélujára làṣẹ ní ká bá yín gbé wá pé nǹkan tán ló ń ṣẹlẹ̀ láàfin rèé o. Arábìnrin Godswill tún tẹ̀síwájú, wọ́n ní ẹ jọ̀wọ́ ẹ̀yin aráalé wípé ibo ni wọ́n ti ń gba fọ́ọ̀mù láti di olórí, pé àwọn náà fẹ́ di olórí. Ẹ má gbàgbé pé ìyá wa ìyá Esabod màmá náà ti prọfẹ́sì ìfẹ́ wọn sí Ooni wípé àwọn náà fẹ́ di olórí. Àmọ́ màmá ní àwọn ò fẹ́ gbẹ̀yìn nínú olórí yìí o, wọ́n láwọn fẹ́ di nọmba 8 ni. Bẹ́ẹ̀ ni Kọlá wọn lórí ìkànnì Bukio Media Blog náà sọ wípé àwọn náà fẹ́ di olórí o. Ṣùgbọ́n kí wá ni ti bí o nínú ìròyìn yìí? Èwo ni bí o fẹ́ mú nínú gbogbo ìdíje yìí ti bí o ní wípé gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé gossip blogger ni wá lórí ìkànnì yìí, ẹ̀yin ẹ ṣáà máa lọ sáàfin káwa ká máa bá yín ṣe òfófó rẹ̀ ká máa bá yín blogi bó ṣe ń ṣẹlẹ̀ lọ́hùn-ún. Bó ṣe jẹ́ nìyẹn o ẹ̀yin aráalé, ìròyìn lérèfé ni ráńpẹ́ tí mo ní kí n mú wá fún yín nìyẹn. Ẹ jọ ẹ bá wa fi àdúrà ran ọba wa lọ́wọ́, Ooni of Ife ọba wa Adéyẹyẹ Ògúnwùsì. Ẹ bá wa fi àdúrà ńlá, ẹ bá wa fi ràn wọ́n lọ́wọ́ o, kí Ọlọ́run ọba kí ó wà pẹ̀lú wọn. Èyí ni ìròyìn tí mo ní mú wá fún yín lérèfé. Bí Ooni oníròyìn yín, orí Bukio Media Blog ni a kalẹ̀ sí. Ó dàbọ̀.